I want the one and only chairman of Gospel Musicians Association of Nigeria, Surulere. So, I got part of one leg. You're welcome. I'm going to be a little bit of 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 a little aye aye ibare o ajimola ajimoserere oba nla elebi omo are oba to le jafisi emi elomi lojiji pe dagbere faye oba to je ka lanfa ni ati wa biloni ibare olorun oba o wa ki o aye aye ninu awon orun arugo ojo gbigbe ibare o emi inu gbogbo awon wo di tin sora re jade ni gbogbo asiko ti e da ori ro a pase gbogbo ile ati toro ka bi o si o gbogbo gbogbo ida to wan gbale ni no le ni ma ni to ni gbogbo ati ya e kija bi one of you who was present in today's program gba ladra pe emi o ni so mu ojiji won ni o ni so mu ojiji on ta verse ni ba ile ni entertainment la wa fun won de gba ni adura ibe ni dumare ma gba opo e wa opo la wa adura be ko ile dumare ma gba opo e yan ti wo la la e fi asiko sopo rara e jo wo awon eyan wa to wa ni ile ejo nitori olodun to pe ejo e ma je ki gbogbo e dabi ko mo se ya ti bere na ni ati bere ni ati bere ni ọlọrun ayé ayé ati bere o atẹkun wo ila oorun yi iwọ oorun gúúsù àtàárí ìwà mo fẹ ki gbogbo yín para pọ sójú kan o èmi ọmọ yín dé o ìwọ náà ni ní gospel melody gma ẹni tí nídùn márì ọba mi dálọ́lá ẹni tí gbogbo àwọn ayé fẹ́ mọ àbùkù ṣùgbọ́n tí ọlọ́run ọba mi fi gbogbo ìṣẹ́jú àti àsìkò pọ́n lé mo gbé ọ̀gá o èmi kọ́ o ó jẹ́ kó di nípa fún mi pé ní àtẹ̀tẹ̀ kó ṣe ní ọ̀rọ̀ sí wa ọ̀rọ̀ ti wà pẹ̀lú mọ ọlọ́run ọlọ́run ṣòun gan náà sì ni ọ̀rọ̀ náà ìwọ́n ni mo pè má jẹ́ kí n gbó bí ọwọ́ má jẹ́ bẹ̀rẹ̀ gbó bí ọwọ́ má jẹ́ ká yé orí mi mú mo bẹ̀rẹ̀ tòní jẹ́ kó dùn kò ní pẹ́ mọ́nú ju bó ṣe máa ń dùn lọ látẹ̀yìn wa ọlọ́run ọba ni ibà ibà ọlọ́run ẹ̀mí àwọn òbí kò ṣe wàrẹ́ o ọlọ́run gbogbo Celestial Church àwọn tó ń kọ mímọ́ mímọ́ ọlọ́run gbogbo kérúbù pátápátá ọlọ́run gbogbo Pentecostal Church ràúrà o ìbàrẹ̀ ni mo ṣe lára ìlú lòdì kankan mo kí gbogbo tọkùnrin tóbìnrin tó yín oyún tó wà ń bíbá ẹ̀ lónìí wípé a ó rí nǹkan ní gbèsè náà ayé kan tá a wá ìsọpá mi ìwọ kìí dẹ́wọ́ tó bá ti gbígbàgbọ́ náà ló máa rí pé elédùmarè ọba ń jọba olúwa ń jọba káyé kó yọ òun jọba káyé kó yọ olúwa ń jọba káyé kó yọ òun jọba káyé elédùmarè ọba mi ń jọba síbẹ̀ o ó yá gbogbo ẹ̀ ní ìràwá ní à ìwọ tó di atẹ́gùn ó yá àsìkò ti tó ìwọ tó di òṣùpá àti ìràwọ̀ ọ̀hún àsìkò ti tó gbogbo ẹ̀yìn tẹ́ ẹ di òjò mú náà àsìkò ti tó ìwọ tó di òrùn mú àsìkò ti tó bẹ́ẹ̀ ṣe ni máa gbẹ̀yìn tí n bá fẹ́ bẹ̀rẹ̀ pàdé ní ọlọ́run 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 alágbára how excellent is your name o lord how excellent is your name o lord how excellent is your name o lord how excellent is your name how excellent is your name how excellent is your name o lord o lord how excellent is your name how excellent
Pani ati ri boya to ri se awani asare ma kris boya ya ya boya ko ma wo no eyan kan lo won ba ti wo kan se bi o ti tan mo se lero o si bo atan won ti pe awa si bi ti won ti dagbara le o mo lanfani ati so mo video e off record ko won ti pe awa si bere olodun meji olodun meta olodun kini kan kini kan to se pe ma na owo yen oja aye sugbon mo le ma si laye mo bayi iwo to ba ni Jesu o ma lo gbogbo o gbogbo wa da to ba gbogbo o do wa ti ni o le ni ba ni o ba mi a o le bi so ko mo pa te wo fun Jesu le kan si se ogbologba ma sa ko o le ti n gbadu afoko ti pe oluwa pe se oko fun mi oluwa pe se oko fun mi awon social something bayi lo ti le ri eni ti o mi so mo ni jibiti o eni o ni a ma fe yin se jibiti e po 419 po don kenu radio lo be wo to ba ti mo don kenu transistor ayodan mo na ko mess I want this for color to chen wole sino vivo olorun ke hallelujah si sino vivo hallelujah awon tan je local government ni yen e ri ran wo deni sino vivo lo de yen ta ba so nipa eyan to ni emi olorun ti elidumare oba mi bi idi fun lanfani láti mọ bọ́n ṣe ń kó èèyàn jọ èèyàn kan gbòógì ní sùúrù lérè ẹni pàtàkì tí elédùmarè ọba àmì dálọ́lá pásítọ̀ ni wọ́n evangelist ni wọ́n kátún kánsẹ́lọ̀ ni wọ́n ẹni pé wọ́n kánsẹ́lọ̀ ẹ̀rọ ni sọ bíṣọ̀pù ni martin sọ bíṣọ̀pù ṣe kọjá rẹ̀ kánsẹ́lọ̀ ẹni tó lè máa fọ̀rọ̀ báyàn tó fi tó rí ọ̀rọ̀ pé kò rí bẹ́ẹ̀ ní sùúrù àdá kò yẹ kánsẹ́lọ̀ lókà gọọmenti mo ń sọ ó ní mo ń pe bàbá yìí tá ni mo ń sọ̀rọ̀ nípa rẹ̀ pásítọ̀ Táyé Agboola. Hallelujah. Àmọ́ ti wà bí àwọn gómà nìyẹn àwọn gómà gangan nìyẹn mo kì í àwọn èjìká tí ó jẹ́ kẹ́wù ò jábọ́ lọ́rùn mi ni gbogbo àwọn tí mo pè yẹn ojú òní tí ì ìlà elédùmarè ọba àná ẹ jẹ́ kí n pe olórin tó kàn ẹ jọ ẹ jẹ́ kí gbogbo àwọn bákọ̀ kan wà bí kan jọ kan jọ ok bákọ̀ wà bí olórin làwọn náà ká máa freestyle lẹ́ẹ̀kọ̀ọ̀kan ẹ àyíká òde tí wọ́n ń sọ wọ́sí àwọn tèmi pọ̀ ń bì wọ́sí ọ̀pọ̀lọpọ̀ olókùn bóyá mi ò já sí tẹ́lẹ̀ ni mo já sí mo kàn pé ní ìrere kọjá bó ṣe jẹ ni wọ́sí òun wú ẹ̀ náà bẹ́ẹ̀ òun wú ẹ̀ o gbọ́dọ̀ kò ní fún àwọn outing tó ní ohun tó bá fẹ́ kó dùn tó bá gbéyàwó tí ò tí ì bímọ ni tí n bá wá bí ìgbéyàwó ẹ bímọ bí epo ẹdá ni ilé àkó rẹpẹrẹpẹ tẹrù àgbáyé tó bá dẹjẹ sílé ni ẹ ń sílé lọ sí jésù òbídé nìyẹn tó bá dẹjẹ mọ́tò ni wàá ra mọ́tò débi pé á súwọ́ gangan pàjẹ́rò àṣínṣìn àwọn ọmọ ọmọ oríṣiríṣi mọ́tò ni máa lò tó yẹ pé oríṣiríṣi orúkọ ló ń jẹ pàtàkó fún jésù torí pé mi sọ pé mo ti ṣoríire the light ọ̀sẹ̀ máa ṣe program kò ń ṣọmọdé nínú olórin olórin tó gbé olórin dìde ni so kò ṣẹ̀ máa ṣe program so kò jọ mí lójú ó wà ní ìsìnkú àlọ́jọ́ friday ìdámẹ́wàá ìsìnkú àpò tí mo wá sí pẹpẹ òun ló kó gbogbo ìsìnkú bẹ́ẹ̀ni ṣe wà ní àparádìjà lọ́dọ̀ bàbá adébáyọ tèmi náà ń kó rẹ́gẹ̀ lọ́wọ́ tíjádébọ̀ náà wà níbi tó náà wà tí gbogbo àwọn átìsì sùúrù lérè níta ńlá káàkiri mo dúpẹ́ lọ́wọ́ ọlọ́run nítorí pé ibi òkúrú torí tọ́lọ̀ wọn bá fi ṣàkóso mi kò bá burú àwọn kan wà lẹ́gbẹ̀ẹ́ ẹ̀ lọ́tún ló sì wọ́n á máa ṣe kí ni o wọ́n á máa sóríire ẹ sóríire mọ́ mi kọ́ lẹ́ sóríire. Our excellence is your name. Oh God, Oluwa, orúkọ rẹ ti nìyí tán, orúkọ rẹ ti nìyí tán, Oluwa. Tàlàbà bí ọwé ta ló lè bá ọdún gbà. Tàlàbà bí ọwé
talole ba odo gba olorun jojo olorun lo talaba bi owe olorun jojo olorun lo talaba bi owe.